Thank you, Jesus. Thank you, King of Glory. Thank you, Lord of Lord. Thank you, General Kofleji. I am and I am. When change every change, this morning I worship you. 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 I worship you, Lord. You are good. You are wonderful. You are excellent. You are powerful. Nobody like you. Eshe leda, eshe asheda, eshe obamọba, eshe oluwamoluwa, eshe bàbá mi, eshe Ọlọ́run mi, eshe láàárọ̀ yìí, Olúwa ẹ ṣé fún gbogbo tẹ́ ti ṣe, fún ètè máa tún ṣe, bàbá ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Kristi ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, ọba tí ó kì í tìkà lẹ́yìn, ọba tó máa ń dó gbọ̀ngbọ̀n lẹ́yìn àṣù títọ́ gbèjà kẹ́rù bóníjà àjà máa jẹ̀bi, ẹ ṣé ẹlẹ́dàá, ẹ ṣé aṣẹ̀dá, ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé Ọlọ́run. Father, thank you for what you have done, thank you for what you are going to do again. Ẹ ṣé bàbá. Messiah, Ọlọ́run ẹ máa ṣé o, àwa yìn ọ́ lógo o, ẹ ṣé o bàbá. Messiah, Ọlọ́run ẹ máa ṣé o, àwa máa yìn ọ́ lógo o, ẹ ṣé o bàbá. Ẹ ṣé bàbá, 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 ẹ ṣé ọba àwọn ọba, ẹ ṣé olúwa àwọn olúwa, ẹ ṣé ọba lánàá, ẹ ṣé ọba lẹ́ni, ẹ ṣé ọba títí ayérayé, ẹ ṣé awímáyé, ẹ ṣé asọ̀rọ̀ mátàsí, ẹ ṣé ògbèjà kẹrùbù níjà àjàmájẹ̀bi, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Thank you, Father, this morning I worship you, Lord, because you are God, because you are good, because you are wonderful, you are excellent, you are powerful. Olúwa ẹ ṣé fún tẹ́ fẹ́ lò mí fún yàrá yìí, fún ìṣẹ́jú tẹ Ọlọ́run mo dúpẹ́ fún yín, mo gbé yín ga. I appreciate you so much, Daddy. Be thou exalted, be glorified forever in Jesus' name. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé Ọlọ́run, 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 ẹ̀mí mọ́ ẹ ṣé. Kábíyèsí rẹ lónìí ọba tó tó ọba tó tóbi lọ́ba ọba mi ẹ̀kọ́ àti àdìbàjẹ́ ọba tó tó fara tìbí òkè ọba mi tí ó kì í tìkà lẹ́yìn adógun gbogbo lẹ́yìn àṣẹ títọ́ gbèjà kẹrù bòníjà àjàmá jẹ̀bi mo dúpẹ́ fún yín mo gbé yín ga mo yìn lógo láàárọ̀ mo dúpẹ́ lórí gbogbo àwọn olólùfẹ́ mo dúpẹ́ fún gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ rán jáde nísinsìnyí Olúwa gbọ́ pé kò gba ẹ̀yìn mi Ọlọ́run ẹ ṣé Kristi ẹ ṣé olùgbàlà ẹ ṣé Ọlọ́run ẹ ṣé Ọlọ́run ẹ ṣé Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ o gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi tẹ́ ní sọmọ tẹ́ fún mi tẹ́ ní sí ilé mi tẹ́ ní fún sí ayé mi mo dúpẹ́ pé ẹ ń lo ẹnu mi ẹ ń lò mí mo dúpẹ́ pé mi ò ní jẹ́ ohun àlòpatì lọ́wọ́ rẹ mo dúpẹ́ pé ìpinnu ọ̀tá kò ní ṣe lórí mi kò ní ṣe lórí ọmọ mi kò ní ṣe lórí gbogbo àwọn olólùfẹ́ mi ẹ ṣé pàwọ̀ níbà wọn kúkú ọ̀wọ̀wọ̀ ibi ò ní bá wa ibi ò ní wọnú lé wa. Thank you, Father. We worship you, Lord, because you are good, you are wonderful, you are excellent, you are powerful, you are beautiful this morning. Be thou exalted, be glorified forever in Jesus' name. Holy Spirit, take control right now. I don't know how to speak through my mouth. Use my tongue this morning. Let the word that be coming out of my mouth, let it break every barrier, break every yoke. Set people free now in the name of Jesus Christ. Jẹ́ kí àwọn èèyàn ìgbà ìtúsílẹ̀, jẹ́ kí ìdáǹdè kó jáde, jẹ́ kí ìtúsílẹ̀ kó jọba, jẹ́ kí agbára burúkú kó wọnú ìdè, jẹ́ kí gbogbo àwọn ẹ̀mí burúkú ẹ̀mí ìkà ẹ̀mí apanilẹ́kúnjayé gbogbo àwọn ẹ̀mí burúkú àfipá ṣèjọba àfipá múnisìn lórúkọ Jésù gbogbo nǹkan wọ nídìí ọ̀run gbé wọn so ní orúkọ Jésù ìlú Nàìjíríà ọ̀run rìn níbẹ̀ kí ìyanu kó bẹ̀rẹ̀ kì í ní ìṣẹ̀lẹ̀ gbogbo ẹni tó ń lọ wọ agbára sórí àwọn ènìyàn láti gbẹ̀mí àwọn ènìyàn lórúkọ Jésù ọ̀run mú wọn kúrò bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run ti sáyẹ̀nsì Olúwa rìn nílùú Nàìjíríà tìrẹ ni Olúwa tìrẹ ni Olúwa èmi ti fi sílẹ̀ fún ọ òwúrọ̀ mi ọ̀sán mi alẹ́ mi ò tìrẹ ni Olúwa tìrẹ ni Olúwa ìlú Nàìjíríà gbogbo ìlú Nàìjíríà tìrẹ ni Olúwa gbogbo ìlú Nàìjíríà tìrẹ ni bàbá rìn níbẹ̀ jọba gbàgbára lọ́wọ́ àwọn ìkà bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì àlàáfíà kó jọba bẹ́ẹ̀ ni yóò rí o ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n Olúwa jẹ́ kí ìbẹ̀rù rẹ kó pọ̀ nílùú Nàìjíríà Jésù Olúwa wa amen. Good morning everybody, you are welcome to this just short message this morning. I don't have time mo kàn fẹ́ sọ̀rọ̀ bíi 10 minutes but we still tí n bá ti ráyè I will come back and mo kàn fẹ́ sọ fún wọn APC I want APC to stop killing but before then everybody tó bá wá sórí platform mi that you love the goodness of Nigeria that you love me you love people you want the peace of people the Almighty God will bless you we remember you for good ibi ò ní bá yín orí yín ò ní gbàbọ̀dé ìpinnu ọ̀tá ò ní ṣe lórí yín lórúkọ Jésù ìbànújẹ́ ò ní jẹ́ tiyín all people àwọn souls tó ti lọ tó ti kúrò láyé Ọlọ́run á jọ̀ọ́ á bá wa tu àwọn èèyàn wọn nínú we don't know their status we don't know because kì í ṣe gbogbo ẹni tó bá kú ló ń lọ sí ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sí ọ̀run àpáàdé àti fi ọ̀nà síwájú ènìyàn ikú àti ìyè many people ló ṣùzì ikú ni wọn ṣùzì ìyè kì í ṣe ìgbà tí wọ́n bá pààyàn àbẹ́dẹ̀yàn kú nìkan náà sọ pé ó ṣùzì ìyè o ẹni tó bá àbí kú ó ṣùzì ikú o ẹni tó wà nínú ayé tó ń dẹ́ṣẹ̀ tó jẹ́ pé kò ṣe ìfẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni ó ti yan ọ̀nà ikú bẹ́ẹ̀ ni Jésù dẹ̀ ní ọ̀nà òtítọ́ àti ìyè bẹ́ẹ̀ ni only God can save fear of God is the beginning of wisdom. I pray for the fear of God today for you, my people. The Lord will create his fear into your heart.
The fear of God in my heart will not depart away from my heart in Jesus' name. The fear of God in my daughter's heart will not depart away from her in Jesus' name. The fear of God will not depart away from your life in Jesus' name. The Lord will create his fear into your heart. Because ìbẹ̀rù Ọlọ́run ni Ọlọ́run kọ́kọ́ fi sí ọkàn àyà Solomoni. Ó bẹ̀rẹ̀ nígbà tó béèrè, ó wá béèrè fún ọgbọ́n. Ọgbọ́n yìí ló wá fi ní ọ̀rọ̀. Téèyàn bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, ohun gbogbo ó ti wà okay. Mo ì máa go through àmọ́ ì máa ṣàlàyé ọ̀rọ̀ àwọn èèyàn tó ń pa nílùú Ọ̀yọ́ state yẹn. Ọ̀yọ́ state. Mo kàn sọ fún àwọn APC, they should stop killing opponents. They should stop killing. Because wọ́n gba Ọ̀yọ́ state, they have wasted many lives. That country belongs to God. Never belongs to any party. Never belongs to any motherfucker. Never belongs to any evil man. It belongs to any particular party. You understand? It belongs to God. And everybody then the freedom of whatever you choose to do. Ìyàwó ṣe ti rí nínú ilé kan wọn lẹ́nìkan ṣe APC ẹnìkan ṣe kíní PDP kò yàn mí pé bóyá àdèṣù pé gbogbo lè kó kí kán máa para wọn àbí kán máa kú ṣe ti understand àlẹ́ tó dẹ̀ kú lánàá tó ń pè ní honourable yẹn people have been saying it, they said a lot of message to me that he had been killing. Mo wá ń sọ pé tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dó mi ò ní pé kéèyàn pààyàn o ó náà ni mò ń sọ tó bá yẹ pé kí wọ́n ti pààyàn sí ó yẹ kí wọ́n ti pa àwọn MC yẹn kọ́n ti pa Zaria kọ́n ti pa Jagaban Bọ́lá Tinubu kọ́n ti pa Wasiu Ayinde kọ́n ti pa Koko Zaria kọ́n ti pa gbogbo wọn Efele. They kill many people, you understand? Ìyẹn mi ìwà mo tún wá fẹ́ sọ fún wọn Bíbélì sọ pé òun ò fẹ́ kó lẹ́ṣẹ̀ bí kò ṣe poronú kọ̀dà tá a bá ń sàmì ẹ̀ṣẹ̀ ló lè dúró kì í ṣe ẹni tó bá pààyàn nìkan ló dẹ́ṣẹ̀ so you understand kò ṣe ẹni tó shoot èèyàn báyìí nìkan ìwọ tó lọ sórí social media náà tó bá èmi ọ̀rọ̀ tèmi ń sọ tòótọ́ ni mò ń sọ fún àwọn èèyàn ni mò ń sọ mi ò bá anybody jẹ́ ṣó ti yé yín but ẹni tó yẹ pé ó rí tòótọ́ tán náà fẹ́ sanwó fún tó yẹ pé lọ sórí social media tó rẹ́dì láti bá tẹnìkan jẹ́ tó ń bu tó máa sọ ṣé they understand nǹkan tó tí ò ṣẹlẹ̀ he will say because they want to collect money ṣó ti yé yín bẹ́yẹn àní gbogbo ẹ̀ pátápátá ìwà pààyàn ìwọ tó ń fọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tẹni jẹ́ òun pààyàn ni mi sọ pé kó máa pààyàn nílùú Nàìjíríà ṣùgbọ́n gbogbo àwọn tó ń pààyàn tí àwárí àwọn tó pa lẹ́gẹ́ mọ iye àwọn èèyàn tí wọ́n ti pa táwọn APC náà ti pa èmi am not gbogbo pàtó ni wọ́n ṣe PDP àwọn kìnìún yẹn mi ò ṣe bẹ́ẹ̀ use mọ́ Naija but nígbà tí àwọn ìjọba APC tí wọ́n gba ìjọba ní ìlú Nàìjíríà yẹn mo lo at least 1 year and 6 months ní Nàìjíríà you understand I can see things for myself I can see it myself yóò ti yẹ yín mẹ́yẹn ẹ wo just because of àwọn party tí ò ṣe PDP ló APC ló gba Ọ̀yọ́ state ti báyìí ẹ wo gbogbo àwọn èèyàn tán ti pa ń bẹ̀yẹn that is rubbish gidi ni àníjọba àgbáyé gbọ́dọ̀ dá sí it's not right. You understand? You want to bring people to yourself. If they refuse to do whatever you want, then you are ready to kill them to destroy their destiny. You're ready to destroy their home. You're ready to kill anybody. It's very, very bad. Oh, what devilish. Àwọn demon, àwọn principality ló rule lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn rulers of darkness ni. I'm not a politician, look at me. And I will never be in shape. I will not be a politician because gbogbo iṣẹ́ wa, gbogbo nǹkan wa Bíbélì sọ pé nǹkan wa kó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsí ni. Àwọn politician mi lè sọ ní ìlú bòmí o, but ní ìlú Nàìjíríà yẹn tó jẹ́ pé blood politics ni wọ́n ṣe, tó jẹ́ pé to kill people ni. You have to kill somebody before you get to parliament to power. You have to kill somebody before you get to wọ́n máa jẹ̀yàn, kan tó jẹ̀yàn. It's not like that in the world. It's not like that. Wọ́n máa ní òun náà ti pààyàn. Òun náà ti pààyàn torí ẹ̀ lẹ́ṣẹ̀ ní pé kankan lọ pa. Bọ́tọ̀ fè yẹn mi pé tí nísìnyí o, wọ́n lẹ́nu tó bá ti kill by sword shall die by sword. Is it all of them that kill by sword that die by sword? Ẹ mọ iye àwọn èèyàn táwọn eléyìí tá a dárúkọ ìtàn ti pa ni. Mélòó nínú wọn ló ti kú? Mélòó nínú wọn náà ti pa? They try to be smart, telling people that people are killed. Àwọn ò kill. Money, stop killing. I'm not saying people should be killing. I say stop killing Nigeria. Enough is enough of killing. Why are you killing? Why are you wasting destiny? You cannot create any soul and then you are wasting it. The Lord will waste anybody that wastes destiny. The Lord will waste them. The Lord will destroy them in the name of Jesus Christ. God hates blood. Ọlọ́run ó hate blood. Torí ẹ̀ ló ṣe blood is very precious to God. A lot of things, everywhere, a lot of things ló ń ṣẹlẹ̀ ní Nigeria. A lot of things ló ń ṣẹlẹ̀. We losing a lot of great people. You understand? It shows tí kó bá ti bẹ̀rẹ̀ sí ń fi àwọn arúgbólẹ̀ tó ń pa àwọn ọmọ kéékèèké Ọlọ́run ń sọ nǹkan ó ń ṣe nǹkan kan ni alẹ́ lomi kẹ̀dẹ̀rẹ́ Ọlọ́run máa mú wọn kúrò níṣáájú ọjọ́ ibi kò ń ṣe ńgbà míì tó bá wà láyé o Ọlọ́run máa mẹ́lòmíì kó lọ sí bíbí kan Ọlọ́run máa mú ẹlòmíì ó ló mú olódodo kúrò ṣáájú ọjọ́ ibi it may be painful it may be many things but kí ni what is their plan? What is the plan of that APC for Nigeria? It's only their people that benefit things. You understand? And it could die. I'm not talking about me, a politician. Me, my party to Wale Mbadon. Me, the family. But it's not good to kill. Why are you killing?
ẹ dẹ̀ máa sọ pé òun náà ti kill torí ẹ̀ lè ṣe raise gbogbo thugs dìde ń sìn for them to be killing for you. It's not good. APC leader Baba Jagaban yẹn, you were a killer, you were a terrorist. The Lord will ask you for all the souls that have lost in Nigeria. The Lord will ask you bẹ́ẹ̀ ṣe ń fipá mú àwọn èèyàn sí ìjọba tó máa ń fipá mú àwọn èèyàn sí nítòótọ́ ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ Nàìjíríà ló jẹ́ kí wọ́n ní ìjọba fipá múni sí ló jẹ́ kó yọ ẹgba àwọn APC yìí ẹgba ni wọ́n ẹgba ni kì í ṣe àwọn kì í ṣe mí ẹgba ni irú tẹ̀tà especially that Jagaban ẹgba ni fún ìlú Nàìjíríà ẹgba ni but nítòótọ́ ẹgbà tó máa fi nọmọ Ọlọ́run máa ń sọnù ni ó ní àwọn èèyàn tó ń pè ní orúkọ mi tó máa ronú pọ̀dà tó ń sì kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn èmi máa gbọ́ láti ẹ̀rọ máa wo ilẹ̀ wọn sàn Ọlọ́run máa wo ìlú Nàìjíríà sàn ẹ̀yin èèyàn náà ẹ ronúkúwàdà bẹ́ẹ̀ ni àdúrà olódodo ṣiṣẹ́ agbára ẹ ronúkúwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ yín kí Ọlọ́run lè mú ìnira kúrò ẹ jẹ́ n sọ fún yín all these people clapping ẹnìkan ló wọlé o people are just on the queue ni torí wọ́n máa promise wọ́n ti ọ̀dẹ̀ ọ̀dà àwa kò sí anybody tó promise wa yàtọ̀ sí Ọlọ́run ìlérí Ọlọ́run làwa dì mú àwọn òde ní anybody promise wa but à ń sọ pé wọ́n ń pa àwọn èèyàn nínú Nàìjíríà wọ́n practice evil a lot of evil things Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀ why is like that kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀ yẹn ẹmọye èèyàn tó náà ti pa ní Ọ̀yọ́ state ẹ̀mí wọ́n declare àwọn kan tí àtàkà ẹmọye àwọn tí ò tún wá lórúkọ tí wọ́n nílé ìdárúkọ pé ó ti kú it's not good why killing kí ló dé enough is enough bẹ́ẹ̀ni enough is enough of killing ẹ bá wa sọ fún wọn ẹ jẹ́ kí wọ́n rí gbọ́ o ẹ bá mi share dọ́dọ̀ wọn ẹ ní kí Bọ́lá Tinubu yé pa wọn mọ́ kó sọ fún àwọn tọ́ọ̀gì ẹ̀ kó sọ fún àwọn APC àwọn leader òṣìtàn kóra wọn jọ kó yé waste life mọ́ wọn ní àwọn yẹn náà tó ń pa àwọn náà ti pààyàn rí ẹ̀yin tẹ́ ti pààyàn ẹ mọ̀ tó tí Bọ́lá Tinubu ti ń pààyàn ni ẹ mọ̀ tí ọjọ́ tí Wàsíù Àyìndé ti ń pààyàn ni ẹ mọ̀ ọjọ́ tí MC ti ń pààyàn ni ẹ mọ̀ ọjọ́ tí Zaria ti ń pààyàn ni ẹ mọ̀ ọjọ́ tí Efele ti ń pààyàn ni Ogun State àwọn PDP wọ́n lo Efele nígbà yẹn wo APC tún lò ẹmọ tí tó ti ń pààyàn ni ọjọ́ òun náà ti wá pa ọmọ ẹ̀ mélòó ló ti kú ọmọ ẹ̀ mélòó náà pa ọmọ Wàsíù Àyìndé mélòó náà pa yàtọ̀ sí ètò ń bá fúnra rẹ̀ bá pàjẹ́ àbí ọmọ MC mélòó náà pa ó ti kó gba ọmọ ẹ̀ lọ sí London lọ́mí lọ sí America ọmọ mélòó náà pa lọ́wọ́ Zaria kí ló ṣe ọmọ ẹ̀ yàtọ̀ sí pé kọ́ńkàn ló tún lọ kọ́ńkàn àwọn ọmọlọ́mọ sẹ́yìn kan sọ pé rí ikú ni wọ́n all these people killing people kí ló ṣe wọ́n máa purọ́ pé àwọn kan wọ́n ti pààyàn rí náà ṣe pa wọ́n nígbà tí Jésù ti wá sí ayé bẹ́ẹ̀ ni ó fẹ́ kí everybody ronúkúwàdà ni you understand tó bá ti pààyàn báyìí tó bá ní pé kó máa retaliate gbogbo àwọn tó ti pààyàn Nàìjíríà yẹn gbogbo ẹ̀yin leader yẹn kò sí kọ̀ọ̀kan tó máa wà láyé nínú yín I'm telling you wo tó bá pa gbogbo ìdílé Bọ́lá Tinubu kan kò tí tó àwọn èèyàn tó ti pa bẹ́ẹ̀ tó pa ìdílé gbogbo àwọn Bọ́lá Tinubu àwọn Wàsíù Àyìndé yẹn kò tí tó gbogbo èèyàn tó ti pa bẹ́ẹ̀ ni wáyé tó bá pa gbogbo ìdílé MC kò tó gbogbo èèyàn tí MC ti pa tó bá pa gbogbo ìdílé Zaria kò tó gbogbo èèyàn tí Zaria ti pa tó bá pa gbogbo ìdílé wọn po kò tí tó àwọn èèyàn tó ti pa why you killing and then máa justify ara yín wọ́n máa send message mi bẹ́ẹ̀ ni ẹ̀ náà kó ti pààyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ will you killing why ṣé Nàìjíríà nìkan náà ti ń ṣe politics ni why is it like that oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ìtẹ́ bá ṣàti lè rán ní kẹ́ ẹ gbé ṣe é pé àwọn ní títí wọn wọ́n ti ń pípí ara wọn sílẹ̀ àjálẹ̀ wà o ṣó ti yẹ yín mẹ́yẹn àjálẹ̀ wà ìtẹ́ bá dẹ̀ ti dá orí yín lẹ máa fi gbé gbogbo ibi tẹ́ bá ti dá fún Nàìjíríà orí yín lẹ máa fi gbé that land belongs to God leave the land of Nigeria for God let God move mightily let God work in that country stop killing ìlú tó bá ti ń tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ Ọlọ́run máa ń kẹ̀yìn sí ni ìlú tó bá ń tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ Ọlọ́run máa ń kẹ̀yìn sí ni why gbogbo àwọn tó dúró bí alágbára ìkà yìí tó ní wọn ní ronúkúwàdà sẹ́ẹ̀ tó ń sọ pé wọ́n wà ní power jẹ́ ń sọ fún yín either they kill you or not you are going to die one day and you face or you be account you give account of what every evil you have done let me just tell you it's free heaven is free hell is free àti sọ fún yín tó bá wù yín kẹ́ ronúkúwàdà tó bá wù yín kẹ́ má ronúkúwàdà wọ́n lẹ́yìn tá a bá sọ̀rọ̀ tí ò bá ronúkúwàdà tọ́lọ́run bá wí tí ò ronúkúwàdà yóò parun lójijì ìparun yín ń bọ̀ lójijì so shall it be for you ẹ̀yin ọ̀tá ìrọ̀rùn Nàìjíríà àlàáfíà Nàìjíríà kí ló dé other party must not win in Nigeria other party must not win in Nigeria why leave Nigeria alone APC leave Nigeria alone stop killing àwọn other states ní America now kì í ṣe party kan ló wà ńbẹ̀ other states win now wọn ò pa anybody no but kò tí ẹ lè happen how can I even be comparing America with Nigeria gan kò lè ṣẹlẹ̀ gan ní Ghana lásán ní Kútọ́nù it can't happen there yẹ máa ṣèkà ẹ̀ dẹ̀ máa gapá the law will judge you gbogbo yín pátá tẹ̀lé ẹ̀yin bad leader tẹ̀ ń waste ayé àwọn èèyàn tẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún tẹ̀ ń terrorize away àwọn èèyàn tẹ̀ sọ pé by fire by force ẹ fẹ́ kó wọn lọ sí oko ẹrú ẹ rántí pé Ọlọ́run gba Israẹli ní oko ẹrú bẹ́ẹ̀ ni àwọn tó dẹ̀ kó wọn sí oko ẹrú tó ní wọn ní jẹ́ kó wọn lọ wọ́n ṣègbè ni ẹ̀yin ọba ìkà ẹ̀yin olórí ẹ̀yin leader olórí burúkú ẹ̀yin mùjẹ̀mùjẹ̀ ẹ̀yin jẹranjẹran ẹ̀yin ọ̀dájú ẹ̀yin destiny destroyer
the Lord is coming for you. It's coming for you. Ẹ̀yin tèmi, ní jí sọ fún mi, need much time. I'm coming back again on this thing. Mo ní bí ẹni ni, mo ní gbé body ẹ̀ náà ni. Èmi ṣe ń gbé body mi ò tẹ́lẹ̀ bá wọn pèdè yẹn gbé body ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí èmi Ọlọ́run ló ń bá mi gbé. Bẹ́ẹ̀ ni, I have many things to do. I want to attend to my daughter. I just have this thing. Wọ́n ti pa àwọn èèyàn. And ẹni tó tún kú nínú in fact, Nàìjíríà ò ní rònú. Tí àwọn kan wọ́n bá lọ́sàn àwọn èèyàn nígbà mí báyìí ìlú kan wọ́n máa mọ̀ ní tẹ́ bá rí bọ́n ṣe máa ń ṣe time fún àwọn tí ó kú ní Amẹ́ríkà gbogbo àwọn èèyàn wọ́n máa ń ṣe but Nigeria souls àwọn èjì àwọn èèyàn ayé àwọn èèyàn kò jẹ́ nǹkan kan fún wọn kò jọ wọ́n lójú they mean nothing to them but the Lord but let me tell you you mean a lot to God gbogbo wa ajẹ́ iyebíye ní ọwọ́ Ọlọ́run ó lóun fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kúrò níkùwàdà ẹ ló ń pa àwọn èèyàn máa ní ẹ̀wẹ̀ òun náà ti pààyàn APC stop killing Bọ́lá Tinubu gbogbo torí pé tán bá fẹ́ béèrè àkáǹtì ilé ọmọ ayé ọmọ èèyàn ọwọ́ bàbá àti ìyá ẹ̀nà máa ti ń béèrè ẹ̀yin leader APC ọwọ́ yín la máa ti béèrè àwọn wo lẹ pín ìbọn fún pé kó lọ máa pa àwọn opponent yín enough is enough stop killing ọwọ́ yín they are going to ask ìjọba àgbáyé Bọ́lá Tinubu máa bí ẹ́ o lórí gbogbo àwọn tó ti pa yìí a máa ti ń bá yín pa ilẹ̀ ẹjọ́ a máa sẹ́ǹdẹ̀ sí gbogbo ìgboro ayé bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn jẹ ẹ̀yin èèyàn máa gbé sáyé wọ́n ṣe ń pààyàn Nàìjíríà it's not done anywhere ìjọba àgbáyé against ẹ̀ that's terrorism kò ṣẹlẹ̀ mọ́ enough is enough please it is well with you it is well with me again we see again it is well with you it is well with me it is well with me it is well with you yóò dára fún yín yóò dára fún mi yóò dára fún ọmọ mi yóò dára fún àwọn ọmọ yín o àwọn èèyàn olólùfẹ́ mi ni mo gbàdúrà fún o inú yín yóò dùn ọkàn yín yóò balẹ̀ bẹ́ẹ̀ ni àwọn máa rí bá ti ṣe àwọn àrọ́nà gbogbo àṣẹ tiri Bọ́lá tó beautiful ògo Ọlọ́run ni ẹwà Ọlọ́run ni o ṣé ti yé yín kò ń ṣe fèsì ní nǹkan gbogbo ara ti lè erùpẹ̀ ni yóò di erùpẹ̀ ní ọjọ́ kan mi ò ní kú lọ́mọdé báyìí o but to live to fulfil the purpose of God but I have the very beautiful spirit of God in me I have the fear of God àìní ìròyìn máa ń ṣe mí bẹ́ẹ̀ ni ẹni tó bá ti ní ìwà rere tó ní Ọlọ́run nínú ẹ̀ ó beautiful no it doesn't matter the stature it doesn't matter the face it doesn't matter gbogbo bó ṣe kò rí ṣó ti yé àwọn èèyàn lè pè é láfọ́jú wọ́n lè pè é lábì wọ́n lè pè é lẹ́nìtìn so far you have the fear of God ó ti ní ohun gbogbo ó ní ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀ ó lè yọ tó kù ó fi kún fún yín ṣe ti rí Bọ́lá tó beautiful tó ń preach the word of God that hates injustice I hate mi ìfẹ́ mọ bó ṣe jẹ́ o bó bá close mọ́ tó bá ti ṣe burúkú mi ìmọ̀ ẹ̀rí mo disown ẹ ṣó ti yé I love people and I love goodness of people and I love my country mi ìfẹ́ kéèyàn máa jà àwọn èèyàn lólè mi ìdẹ̀fẹ́ káwọn èèyàn máa ṣe ìwà burúkú mi ìdẹ̀fẹ́ káwọn èèyàn máa ṣe nǹkan tí ò dáa kan máa tẹ̀jẹ̀ sílẹ̀ kan máa jẹun èèyàn Nigeria stop eating woman being flesh and stop láti máa fẹ̀ jẹ̀wẹ̀ God is the only way the truth and the light yes love you my people it is well with you well with me see you again.